بسم الله الرحمن الرحيم. إن الحمد لله وحده الفاعل لما يريد، لا معقب لأحكامه ولا منفذ لاختياراته لعباده، صلاته الأزكى وسلامه الأوفى على البشير النذير محمد صلى الله عليه وسلم وعلى آله وصحابته ومن وعى رسالته ووالاه. أما بعد، فالإسلام ديننا ودين جميع الأنبياء من لدن آدم إلى محمد صلى الله عليه وسلم وعلى الجميع صلوات الله وتسليماته، دين يأبى أشد الإباء وأبلغه والعصبية والدعوة إليها ويعتبرها أمارة من أمارات غضب الله على أي أمة تراها من أزواد الترقي والسيادة. ويقول الدين الحديث بأن من عناصر الرفعة الاجتماعية والاقتصادية والمعرفية الائتلاف والاختلاط البناء على أساس التقوى والضمير الذي يقوى عزم قائل: أعوذ بالله من الشيطان الرجيم، يا أيها الناس إنا خلقناكم من ذكر لنخرجنكم من أرضنا أو لتعودن في ملتنا. فأوحى إليهم ربهم لنهلكن الظالمين ولنسكننكم الأرض من بعدهم ذلك لمن خاف مقامي وخاف وعيدي. من سورة إبراهيم الآية 13 إلى 14. ويقول عليه الصلاة والسلام: من قتل تحت رؤية علمية أو عامية يدعو عصبية أو ينشر عصبية فقتلة جاهلية. رواه مسلم. وعن جابر بن عبد الله رضي الله عنهما قال: كنا في غزاة فكسر رجل من المهاجرين رجلا من الأنصار، فقال الأنصاري: يا للأنصار. وقال المهاجرين: يا للمهاجرين. فسمع ذلك رسول الله صلى الله عليه وسلم وقال: ما بال دعوة الجاهلية؟ قالوا: يا رسول الله، كسر رجل من المهاجرين رجلا من الأنصار. فقال عليه السلام: دعوها فإنها ممتنة. رواه البخاري ومسلم. اعلموا عباد الله أنه إذا كانت الوطنية وطنية الحنين والحرية والعزة والمجتمع والفتح، أو كانت القومية قومية المجد والأمة، فالإسلام يرحب بها كلها. هذا بلال رضي الله عنه الذي ضحى بكل شيء في سبيل عقيدته ودينه. كان نفس بلال الذي يهتف في دار الهجرة بالحنين إلى مكة في أبيات تسل رقة وتقطر حلاوة على ليت شعري: هل أبيتنا ليلة بواد وهولي مدخن وجليل، والهردا يوما مياه مجنة، وليبدو لي شعبة وتفيل. ولقد سمع رسول الله صلى الله عليه وسلم وصف مكة من عشيل فجر دمه حنينا إليها، وقال: يا عسيل، دع القلوب تقيم. وكل هذه السور وما أشبهها تتقدم وينشد بها رضوانها، والإسلام يقرها ويستقبلها. أما وطنية الحزبية وقومية الجاهلية والعدوان، فالإسلام منها وممن ينشدونها لبريء. وقال الإمام الشهيد حسن البنا عليه رحمة الله: أما أن يراد بالقومية إحياء عادات جاهلية درست، وإقامة ذكريات بعيدة خلت، وتعفية حضارة نافعة استقرت، وتحلل من عقدة بدعوى القومية والاعتزاز بالجنس كما فعلت بعض الدول في المغالاه بتعظيم مظاهر الإسلام والعروبة، حتى الأسماء وحروف الكتابة وألفاظ اللغة عنا للمتقين إماما. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، والصلاة والسلام على المصطفى
محمد صلى الله عليه وسلم وعلى آله وصحابته وعلى أكبر الله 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 Oba ina mata ajawo kun Olorun ajawo kun kan soso ni yo so to si ajawo kun kan na ni amarawo re be si o se ta fe to si mo ni kan la abi Olorun oba ni jola atoro lowo re ale ku yo ko fun nabi wa sallallahu alaihi wasallam ale ku ala fun nabi ati awon ale ati awon sahaba ati gbogbo en tu gbo ise ati ko gbo ni yi to se mu fi Tolong tiada biar aku fikir tu esok. Alam ini kalau golong, ini rezeki dia si manusia kisi. Lalu fikir orang awal itu, tuh dia itu baca si lalu golong. Ikan yang bukti yang babar ini, yo de conformity belau udah. Konis kosin tu masih nak udah, kosin baru tu ni makan nak udah. Ti esin to ba je si Olorun te ko Olorun fun re lo endorse assessing oni sin to pa won na ojo e ti e ni ni to ka sin Islam let us pray the building to e ka beri and it is high time come and discuss e wu e and it is high time we identify with the reality si mu beri yo before wa oni قومية نافعة أم جاهلية رغيلة. إنتي أقبلون إني بيه يعني بيه من كبير سنين هذا مو دنيا الله أتى دم سلاسي. أنا كلا دم لو كسيني لا بد تبارا واي. كلنا نرى ولا هو يعفا. كلنا نرى يبيه ولا يبارو. أنا تبارو. Awak tak jumpa mana? Woi, tipe tipe tak jumpa bebe. Kamu lor rumah. Oh, bulu, ni tuan siapa? Kalau jawab, usi uli kata dia lah. Awak tak payah. Awak ni mau dana. Awak ni mau kena duli dan kena kuku. Aduh, kaki. Ada lah rumah ni tuan lima. Aduh, betul ni pun. Kamu tu biar le. Alisina, dia abah.
أشد الإباء وأغلبه العصبية والدعوة إليها. إسلام كورنا إلا يميا أما بدلوا أولا دادوا ينكا كون دادوا أدادوا أدادوا يبقى يقولوا كما تجان تيوان باه دادوا سوى داني موسو ewaso da dara omo yo dia oyo ala fi kini kan kini kan mo sa kira wo lo si si ibi bi to ti wa ko lolohun fe lo iru wa bi wo lo n be lara re ori de wo lara yi se lara re ori de wo ni awon e de olohun se lara to lohun fe lo ni o so ko mo ba da ni o da fun yan yan lo n ta le kan ile kan fe yan be wa o si da fun ba ọlọmọ ọyọ lóhun wọn kọlé ní líńtù lórí ilẹ yìí lọrọ oníwọ fún oṣù káàbù sí ẹ máa fún oṣù káàbù lé adẹsọ asọpọ kó lòun ló ń dáa jù kò sí báwo ṣe jẹ bàbá bàbá táwọn tó tẹ ọyọ ló bàbá táwọn kẹsànán ló tọ ọyọ ló ta ló ń béèrè tán lọwọ dẹdẹrẹ. Islam kórìíra ẹlẹ́yàmẹ̀yà ó kórìíra ẹ̀ pọ̀ Islam mọ́ rí pé àmárọ̀tì gọ́gọ́ bí lọ́ọ̀hì àlà ayé ó mà nínú àwọn agbẹrẹ pé ọlọ́run bínú sí àwùjọ kan ni kó ṣe wípé àwọn tó máa kóra wọn jọ láti ibìkan wá tọ́lọ ń tàtàrà kí wọ́n rí orí ẹṣin látara àwọn àjòjì yẹn táwọn táwọn pé tabátàwọn káwọn àwọn ọmọ òlù ọlọ́run ti padà lẹ́yìn wọn ogi ọgá wọ́kàdínlẹ́jọ́ pé èyí tẹ́ wá látòkè pé ẹ máa lọ àwọn ìlú kan bẹ́ẹ̀ ń ta àbára lójijì nàìjíríà tó ṣe wípé ẹ mọ tọmọ ọrùn táwọn lajú ẹ má ti kó lé tó lè wò. Yorùbá ní àìsí Fúlàní àìsí ìsàràbàtánlẹ̀ Yorùbá mo kọ́dà àwọn tó bí àwọn àwọn àyálé gbé ń bí kò sí bí o fẹ́ ń lé Fúlàní sí gbogbo àwọn tí wọ́n ń sọ fún wa pé ẹ fún wa ní ẹ fún wa yọ̀ǹda á ṣe náà fún wa ní kí n Fúlàní ní à Fúlàní ní táwọn bàbá bàbá wa ò ní ó lè dùn ọ́ Fúlàní ní táwọn bàbá bàbá wa ò ní wọ́n ní ẹ gbọ́ ṣe tí wọ́n ti pẹ́ẹ́ ní ohun ètò tó fi ń wọ̀ ní òkú ṣé lásán ló fi ìtọ́nà ọlọ́ǹkà ìdòwò stéṣàn sí bí ni sáà bàbá wọn lóògùn wọn ṣe ní ọlọ́wọ́ sì ṣe ń gbà màálù lọ́wọ́ wọn. Àwọn tá a fẹ́ jẹ́ àjọrí aláìsàn ni ọlọ́run ti kọ́ wá bọ̀ náà àbítábá fẹ́ sáré sí nàìjíríà ni ká ní gbogbo àwọn èèyàn tó jẹ́ ọmọ Yorùbá tó ti rẹ́sẹ̀ wà lẹ́ni láwọn náà wà ọyá bọ̀dá mi tọ́ fáwúsá àǹtí ẹ̀ tọ́ fáwúsá ká para wọn àbí bọ̀dá mi tọ́ fẹ́ yíwò àǹtí ẹ̀ tọ́ fẹ́ yíwò ká para wọn. Yorùbá àìronú kò lè kí sí ìṣẹ́jọ́ wa àwọn ọmọ àlèkàn bẹ láàrin wa tó bí tọ́tọ́ máa ń roúnjẹ ẹ̀jẹ̀ báyìí tán ń roúnjẹ ẹ̀jẹ̀ tán ń ro mímu tán ń rọtí mu tán ń ṣókò wọn èèyàn fi ipá wọn jẹyà. Ìjọ Fúlàní fẹ́yàwó àkọ́kọ́ fún wọn presidential position tó fẹ́ fún wọn ọ̀rí Fúlàní àti olórí ikú. Ìjọ tó tún túyàwó kejì fẹ́ fúnra wọn through the machination of this same Fúlàní people wọn ọ̀rí Fúlàní lẹ́yìn ẹkú. Ìjọ tó wá wo kòtò lọ́wọ́ kábàyè tó mú káfẹsẹ̀ táwọn bẹ̀ tọ́ ẹ wọ́n tó ń tẹ́tí gbàgbé ẹsẹ̀ bọ̀ ṣe àwọn ọ̀rí Fúlàní lẹ́yìn ẹkú tí ẹ̀yà Yorùbá gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí. A gbọ́dọ̀ sọ́ra wa ẹ má ti ká ara yóò kó wa ṣòfò ẹ má ti ká àwọn ọmọ àlèkàn nù wa ẹ má ti wọn kó wa wọ wàhálà ẹ má ti wọn kó wa wàhálà. Àwọn ọba ńlẹ̀ Yorùbá lánàá tí nǹkan bá fẹ́ dàrú láàfin níbo náà tọ́mọ sáá sí Fúlàní wọn tọmọtọmọ kí òun bẹ̀rẹ̀ sí ṣé èsì àfin ó ṣe ádùn ní tíyàwó adé lórí lòwe ẹjẹ á máa ẹmẹjẹ á máa yẹ ìtàn wa wò lẹ́ẹ̀díẹ̀díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Islam ẹ̀sìn ọlọ́run tó ya pé nínú àpẹẹrẹ kórìlẹ̀èdè kan ga àwùjọ kó gòkè àgbà yóò gòkè àgbà lábala báwùjọ ṣe gbọ́dọ̀ yìí yóò gòkè àgbà lábala ìtọ́ ọrọ̀ ajé tí ó sì gòkè àgbà lábala ètò mímọ̀. Islam tó ya pé ń bẹ nínú àlèkìlá wàlèkìlá tọ̀lẹ̀bàná ó ń bẹ nínú co-existence ó ń bẹ nínú cordial relationship pẹ̀lú wa tápáyà gbé tápáyà ẹ̀ṣọ́ gírí ẹ̀mọ èèyàn tí Fúlàní bá ti lọ gbogbo ọmọ Yorùbá ọmọ Yorùbí tó bá ti jẹ́ràn ti ẹ̀lẹ̀ Yorùbá tó ń kó táwọn fi màálù tírélà bíi méjì mẹ́ta sẹ́ẹ̀dì màálù sí tí ó ṣẹ̀ṣẹ́ bí owó tí Fúlàní bá ti lọ wọ́n dẹ̀ dán nílẹ̀ ní abẹ́lẹ́wọ́dẹ́fún ọmọ Yorùbá ni ó ṣe àmbásádọ̀
you serve in an ambassadorial position for 30 years. Tí ò ní sí orílẹ̀ kan tí ó ṣe lára Yorùbá tí òwò ṣe lára ẹ̀. Ọmọ Yorùbá tó ní wọ́n lọ tọ́nà lọ ẹ máa wọn àwọn ẹran yẹn. Ọmọ Yorùbá ni ó serve in a senatorial capacity for 2, 3, 4 times consecutive times. Tí ò ní sí orílẹ̀ kankan tọ́nà Yorùbá ṣe lára ẹ̀. Ọmọ Yorùbá ni ó ṣe presidency yóò ṣe lọ́dún ẹ̀rìn àkọ́jú bàtí wọ́n kákí. Yóò ṣe mẹ́ta ọdún mẹ́rin ẹ̀kejì tó wọ agbádá. Yóò ṣe ẹ̀mẹ́rin ní tó wọ agbádá. Ọmọ Yorùbá ò rí ní kẹsẹ̀ lára ẹ̀. Àbútó àforíyé tó nìkan dá ṣe lára Fulani. Fulani ni ó di owó ẹran gbogbo ọmọ Yorùbá lọ́jọ́ pín. Wọ́n á rí wọ́n Fulani gbà yìí. Wọ́n á ní wọ́n máa lọ́gbà yìí. Ọ wá di pé rótoroto òru mọ́ ẹnu gbẹ. Ọ wá dorí ìjà. Àwùjọ tí ó máa dá láyé ẹ lọ àwọn àwùjọ ẹ lọ àwọn àwùjọ ẹ lọ àwọn àwùjọ. Tí wọ́n bá dókè àgbàlá yìí kí ló máa ń fà? Wọ́n fà yìí lẹ́ wọ́n ṣí borders. Káwọn èèyàn tó ní kí yan ideas ẹ wọlé. Níbi tí ilẹ̀ mọ́dé ló ní èmi ò mọ́kùnrin náà àwọn akọ́yìn mọ́ rúwé tá a mú sọ pé àkàlẹ̀ ìwé ìdìbìtì ìwé káká yẹn ara wáyé. Ẹ ti ń pariwo ẹ̀dẹ̀ àwọn àfáà tó ń pariwo fún pé aṣáàlọ ẹ jẹ́ àlọ́. Sori pàṣẹ tó fi lu àwọn orí àwọn àfáà ni wọ́n dalé lórí. Àwọn tó ní ẹ pariwo pé owó òdua republic mọ́rán ọmọ rẹ tó borí àṣà àfáà wọ́n fi wé bẹ̀ ni o. Mọ́rí ìyàwó ẹ̀ tó borí wọ́n fi wé wèrè ni o. Nígbà tó dún kara wa mọ́yìn kátó sọ fún bàtà bá dára láwọn nìyà. Wọ́n jẹ́ yíyọ pé ẹ̀sìn tó ń ṣe wọn. Is an alien religion as far as Yorùbá nation is concerned. Nítorí wọ́n sọ ni pínlẹ̀ Yorùbá ẹ̀sìn àbáláyé sọ ẹ̀sìn tí ẹ̀sìn mọ́lé ẹ̀sìn tó tòkè òkun rẹ̀ wá. Àwọn tó ń sọ yẹn right before your face right before your watch tó ń sọ bá wọn níjọ́ tó ju sí kára wa mọ́yìn tó bá kà wá tiwọn nìkan kọ́ kí wọ́n ṣe. Làṣẹ ní ọ̀rọ̀ ìlú yìí. Àti bí ilé òsè dá kí ẹ sọ́ra kókó ní ìwé ìròyìn wọn ti ta ọ́ tọ́lé bàbá rẹ kó tó realize. Ọ̀rọ̀ ní kókó ònú rìkọ́ ọ̀rọ̀ kí ẹ náà mọ bó ṣe ń ṣẹlẹ̀ àti kí ní ìṣẹ̀lẹ̀ gẹ́gẹ́ ilẹ̀ Yorùbá Fẹ́níkájọ pawọ́pọ̀ kí ó já wà nìkan. Làwọn kan ń ṣe meeting àfi less than 8 years ago torí pé the then 6 southwestern governors ilẹ̀ Yorùbá pẹ̀lú wọn jẹ́ mùsùlùmí. Àwọn akẹ́kọ̀ọ́ champion Yorùbá must have and the Yorùbá must have their independence lénìí. Wọ́n dẹ̀ lọ ṣe ní ti bí kan pé the next gubernatorial election bó làwọn ṣe produce a Christian governor for the whole of the southwestern states of Nigeria. Ṣé inú ìlú ìfọ̀lájọ wa ti kọ́kọ́ ní wẹ̀rọ ìyọ̀ sọ̀rọ̀ náà fún yín? Ọyọ́sọ fún wa. Àwọn tí wọ́n tán chant the Yorùbá nation mu tán chant yìí ẹ bá rí oúnjẹ èèyàn wá fẹ ìyẹn lè bínú lọ́sàn èkó tẹnu bàbá tírélà ṣe rí sọ́nà ò lè jábọ́ lórí ẹ̀ pàápàá. Àwọn èèyàn máa fi wọ́n fi ẹ̀jẹ̀ dúdú sínú wọ́n sì máa tó tọ́ sí fún jáde. Àwọn tí ń pariwo fún wa ẹ Yorùbá in a particular state within the 6 southwestern states in Nigeria yìí. Primary schools mẹ́fà ní ń bẹ nílùú yẹn ìkan jẹ́ ti Ansaru Dayi and a governor tó pe Yorùbá ó sì lọ ti Ansaru Dayi pa ó sì fẹ́ pariwo Yorùbá nation ló fẹ́ káwọ́ tẹ̀lé òun. Ó fẹ́ káwọ́ tẹ̀lé òun ẹjẹ́ àpà àwọn tó bí wa tí wọ́n máa ń kàkà wọn fún tẹ̀lé Yorùbá dó tó ń ti tí wọ́n ní làwọn tó ń ní nǹkan kí nǹkan yìí. Ẹbí ẹgbẹ́ kílẹ̀ ṣe Fúlàní lọ́dọ̀ wọn. Bí Fúlàní bá ṣe wọn nígbà náà lọ́wọ́ tí wọ́n mọ fún Fúlàní ní ilẹ̀ kọ́ máa kọ́lé kọ́kọ́lé sẹ́gbẹ́ ààfin kọ́ máa ṣe málàmù lẹ́gbẹ́ ààfin tẹ́gbẹ́ Fúlàní ṣe wọn. Tẹ́gbẹ́ ṣẹ̀kan bẹ tí Fúlàní ṣe fún wọn. Àwọn nǹkan tí à ń sọ yìí ẹ bá láfọ̀mọ́ ẹ̀mí ẹbí léèrè ojú ẹ̀ tó bẹ́ntún láfọ̀mọ́ ẹ̀mí yóò dà wá sí wàhálà. Yóò dá wa ilẹ̀ Yorùbá Fẹ́níkẹ́ lọ àpíìlì sẹ́ẹ̀dì kan tí olóhùn ti Abiola Mọ́lẹ́mkẹ́ ẹjẹ́ máa sọ bólú báyìí àwọn tó ṣàbùsí yẹn. Wọ́n sì dábùjá wọ́n sì fi Ghana Commons gbogbo owó. Wọ́n sì ta Mùsùlùmí wọ́n sì ta lọ nígbà tí wọ́n lọ mú sáré. Àwọn yẹn sì wọ́n pariwo lónìí pé Yorùbá o Yorùbá ẹ̀ wo Yorùbá ẹ̀ gbà àbí fi lẹ́sà.
àwọn kẹta wọn yẹn sọmọ rò báwọn àwọn àwọn àṣírí àwọn bùnmi ìjọ tó bẹrẹ wọn sọọsì kan wọn sọọsì kan báyìí like a decade ago wọn làwọn kan ní ọmọ sọ àwọn ní ẹsọ ọmọ ẹsọ tí ọmọ sọ gbogbo ilẹ yorùbá wọn pè ló pc ó kàn tó pè ọtọ pé yorùbá spain kí n dá opc wọn náà mà nígbà wọn bẹrẹ àkọkọ wọn kọ ní fracas pẹláwọn ọlọpàá. Ekeji awon ti won pada fi pasan ya to je o ti lo mo ti fun tan fi nje la won afa tele ya amon ele ati won lu ti o suwa la won tan so mo la won tan so mo tripolo o ti o di wa la le yin ba so tema de ma ji to ri to se gbe papo e bi pe kini kini motif we ka ko mo so ro si waju si as ba o bi so mo pe omo re ada jẹ́nibọ́nì ló mọ́ ń bá lọ́wọ́ rẹ̀ láì mọ́ pẹ́ran láì mọ́ ẹ̀mẹ́ èyí sí ìbílẹ̀ ìlú lójú ládà ìbọn rẹ̀ lọ́ ń bá lọ́wọ́ ọmọ rẹ̀ láì mọ́ ṣe ọdẹ lálẹ́ mọ́júmọ́ wọn ò tún tán àdá àti mọ́ra fún wọn àwọn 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 tí yóò ra àdá àti mọ́ fún ọmọ tàwọn bẹ ní harvard tó ń bá tiẹ̀ léwọ̀ ọ̀yá yọ ẹkú yẹn ti pé tipẹ́tipẹ́ ọmọ tí wọ́n bẹ ní harvard ọmọ tí wọ́n bẹ ní cambridge ọmọ tí wọ́n bẹ ní southern illinois university ti ń kàwé tó tún padà bọ̀ wálé wá tó wá ṣe kí ni ó wá ṣe gọ́fúnà ní bá bá ti fún ọmọ tí aládàá tápá tápá máa ti ẹni bá tápá ṣé ń gbà tí yẹn máa ní tó wá ní gọ́fúnà sí yóò sì wọ́n ṣe yá ṣé yóò fi ẹsẹ̀ bàbá ọlọ́run pàtó ni wọ́n sọ pé báyìí la ṣe rí akànkà agbòǹgbò ọlọ́run ní òwúlò ilẹ̀ àṣà ṣe tapu wa wà dọ̀mí ní àlẹyàkọ̀dẹ àárí báyìí akọ̀ báyìí báyìí wáṣẹ rí nínú wa rèé ẹ̀yà ajá rèé ọlọ́run ní òwúlò àtàbà tó ń fi ìbẹ̀rù ọlọ́run kún kó dé rí àwọn àlẹ sọ pé bẹ̀rù ọlọ́run tá a dá akọ is an element within religiosity àpárọ̀ òkè wà dọ̀mí ní àlẹyàkọ̀dẹ táwọn tó fi conscience táwọn tó fi rántí pé wọn bá ń lu àfa àkàtà gba ní kóńdó lórí ìyọwọ kọjá mùsùlùmí kù bá a fi pé èèyàn ni wọn ń lù bá nìkan bá ń make ayé mẹsílẹbù kọ an ẹlẹ́à yọ ọwọ́ tó fi borí kú ò fíìlì pé èèyàn ni wọn ń lù tó lè jẹ́ ìyàwó tiẹ̀ tó lè dọ́mọ rẹ lónìí ọ sọ pé ọ̀rọ̀ ìbẹ̀rù ọlọ́run kan òkè àdọ̀mí àdìyàpọ̀lì a ní ìdí conscience conscience tó wà awake conscience tó lajúkalẹ̀ a kọ́ wájú èmi nǹkan fellow feeling yes tẹ́gbẹ̀mí nǹkan a ní ìdí ẹ̀ lẹ́kọ̀ọ́ náà sọ fún wa pé ẹ̀yin tí ẹja ara yín ọlọ́run sọ pé yá àyúwà ni mùsùlùmí kò sọ bẹ́ẹ̀ ó ní yá àyúwà nurse ẹ̀yin ara yé iná fọlàfọlà ọdún mistake bọ́lá fi dá yín o afẹ́ dání la ti dání àwa la dání mẹgbàkari wa ọ̀sà lakọlakọ wọ́jà náà kò ṣòro ọba ọba kọba ilà àdẹ̀sẹ́yìn ní orílẹ̀-èdè àti ìran ọ̀rọ̀ náà ni màá ti wá ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀ ẹ̀gbá kò ti débàdàn ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n àárín àwọn ìyẹn ni wọ́n ṣe kí ni onímọ̀ ń gbé ìgbé láàrin àwọn ẹran ìsìnkú inú ogbó ìjọba ẹ̀gbá mi it is just for a mere identification kìí ṣe pé yẹn gangan ni ó sọ orí yẹn tí mò ń ṣe adayín ní ayélujára adayín ní ẹ̀yà ẹ̀yà lè gbà àárọ̀ fún kẹgbà mara yín ní o níbo lè yín náà ìbí báyìí níbo náà ti bí ọ náà ìbí báyìí ọlọ́run ti ṣùgbọ́n lọ́dọ̀ òun ọlọ́run ẹ bá àkópa kódà kẹ tó fọ́fọ́ ẹ bá àdúró kódà kẹ tó jóná ìnà àkùrọ́mọkùnrin ẹ̀yìn náà lọ yí àti kọ̀ọ̀kan àwọn tó ń máa ń sá kàkà mọ yín àti kọ̀ọ̀kan àwọn tó bẹ̀rù wọn lọ́dún yín the most consensuous amongst you àwọn tó ní fellow feeling tí ẹ̀rí ọkàn ń bẹ fún fúlàní náà ní bọ́ díyàn gbé tí ó tó fi ètè síta bọ̀ sí kó èèyàn nílẹ̀ yorùbá tó sì kún wọn lọ tó ti lọ kún wọn bí ẹran fúlàní ló ṣèlú náà fúlàní nínú ọkà fún sunday kan lọ́nà akínyẹlé ní ìdí ọkà yìí tí sì ń fún àwọn yẹn ní sọfẹ lórí fúlàní náà ní o fúlàní òun náà ló ní dungeon sódẹ ọpúrẹ́ẹ̀tì nínú àtàwọn ló lórí ilẹ̀ yorùbá wọn ní dungeon tán ọpúrẹ́ẹ̀tì dungeon wíyà human flesh is our soul
Fulani lọ operate here. That's my answer to your top notch Nigerian stand up there. Fulani lọ operate here. Iru awon yen ko lo e ka ku won lo. Fulani la di lo, oni bale wa je. Awa tan te jara wa le ko abale ara wa je. Abale ara wa je. Olorun ni iye to ba beru lo won to ni gbama gbama iri oka. Eh, omo lo. So won a le doku ko kan woro kan si ma wu omo re lodo lori. O le gbanu e. Àwọn ìsinsí burúkú ìgbésẹ̀ ẹni kankan tí yàwá jẹ́ òsì àwa ní ayé tá a jókòó ti ra wa yóò bá láyé tó jókòó ti ra ẹ̀ fún jáde ilé ìkáná yóò bá ní ó sábà sẹ́nìtò wọ́n fún slọ́ọ̀tì ẹ̀mplọ́ímẹ̀ntì federal job tó bá fi gba slọ́ọ̀tì yóò sì ta lójú ẹsẹ̀ tí ọba ta ní ẹgbẹ́ yóò ní òwò lára yóò fún aṣẹ́wó ẹ̀tọ́ ní òwò lára ṣé rọ ni òfúnà náà ló ṣe yìí. Yóò bá ní ó ṣe sẹ́nẹ́tọ̀ fún bí ọdún mẹ́jọ stíríìtì tó kọ̀nẹ́ẹ̀tì ilé wọn kò ní rí táà lẹ́yìn ẹnu ọ̀nà ilé ẹ̀ nìkan fúlàní àmì àìmọye igbó ní north bóyá north central ní o bóyá north east ní o bóyá north west ní o tẹ́ẹ̀ nífẹ̀ẹ́ rẹ ti gbé èso bẹ́ẹ̀ ti rí iná bẹ́ẹ̀ àwọn pìpìà wọ́n pìpìà fọ́ the better days to come. Yóò bá owó tó ẹgbẹ́ fún ṣe nǹkan lùlù kò ní ṣe ń lóore yóò máa kó sínú sáláńgá owó tó ní wúlò fún kò ní wúlò fún ẹ̀ẹ́lẹ́ bá sọ̀rọ̀ owó láyé bọ́lọ̀ ní kò ní ètò lè dìde sí tẹ́pá bá sọ pé òun lọ́mọ yóò ṣe ga jù lọ kó dìde sí ni wọ́n máa wà jáwọ́ àwa tá a láhùn la táwa ń parọ́ mọ́ ẹtí ẹtí òkú ibú bá wa ọwọ́ tó ní a sọ fún wa pé àwọn tó máa ń sọ pé ẹsà máa ń lọ ní àfẹyẹmọ ẹlọ kí èsì gba òjò tó ti máa ń sọ wé yálà tẹbà kílẹ bí àní yóò bá èyí ó yá ilé lágbo ilé kan sí máa ọrọ ọmọ nursery and primary school ìjọ tí ẹyìn kan primary pé léyìn kò sẹ tí ó gbúlẹ̀ mọ́ yóò padà wó ni ẹni yóò dẹ̀ ṣiṣẹ́ pé ilé ìṣeéṣe nursery and primary school ó dẹ̀ ṣe ọdún mẹ́wàá làwọn arábìnrin bá wọn àtàwọn wọ̀ láti dọ̀yìn sòyí tó jẹ́ lábí wa tuntun àwọn ọmọ tí a nà fẹ́ dá sukùlẹ̀ fún wa máa lọ yóò bá ṣé fúlàní lè yànnà ṣé fúlàní lọ́sẹ̀ yànnà ọlọ́run tó máa ń sọ wípé ẹ sáko làkàtà wa ẹ kò lẹ́yìn wa ọlọ́run sì pé àwọn aláìmọ̀lẹ́ máa ń sọ bẹ́ẹ̀ wọ́n yìí sì lẹ́yìn ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ọlọ́run ló kú ẹ sẹ́yìn ní ìdí òní náà sọ pé àwọn yorùbá yà lọ ní 1993 tí èdè 1997 àyàlọ nígbà táwọn kan ti lọ fi ghana mosque gbogbo owó àbáyọlọ mọ làwọn bá náwó ń tiẹ àwọn aṣọ ọmọ yorùbá sórùn ní títì àwọn tó kú sẹpẹlẹnu ọgbọmọgbò kú sẹpẹlẹnu ọgbọmọgbò àwọn ọdaràn ayé wọn tún wá dé wọn tún dé bẹyìn bá jẹ yorùbá gidi ó ṣe àti ìgò wa máa gbalẹ̀ ìbàdàn sẹpẹ yorùbá gidi yẹn ìbẹ́ wa ni wọ́n ti bí yọ o ti gbowó ọmọ gbalẹ̀ bàdé o ní wọn ni kò sí yí ó ṣẹlẹ̀ o wọn náà lọ sọ wọn champion the cost for the yorùbá race ìdájọ́ fẹ́ gbà ọ̀ bọ́ àtàwọn tó dọ́rù rẹ̀ ọlọ́ni wọ́kọ́lá nàìjíríà kẹfà wọn àwọn tí ò lóore tí wọn fẹ́ lóore wọn bá ti lù tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọn ò ní lù kalẹ̀ àwọn ni wọn sọ pé wọn sọ fún àwọn tí wọn tọ́lọ̀ rán sí yẹn tó ń gbé láàrin wọn tọ́ta ara wọn ga wọ́n sọ fún àwọn àdábìyàn náà pé lànà ọkùnrin jáde kò ní àrídìnà dáwọ́dọ́ ọlọ́mọ ọrùn ọwọ́ tó dá wa wọ́n sọ fún àwọn àdábìyàn náà sọ pé lànà ọkùnrin jáde kò ní àrídìnà á lé ipò lórí ilẹ̀ wa àwọn ọ̀là ọ̀dún náà fi mí lẹ́tìnà àti pé ẹ bá tó máa ṣe tà ṣe nítorí ọba fẹ́ràn kí fúlàní máa bẹ oníṣi ní òkú kọ́ máa bẹ ajá sí ní òkú àbí kí fúlàní máa ta ẹ̀jẹ̀ sórí ọṣẹ kọ́ máa fi rẹ̀ báwa ṣe ń ṣe wọ́n ní pé ẹ bá ti ṣe tà ṣe ìṣẹ́dà kálẹ̀ ikú lórí ilẹ̀ wa àwọn ọ̀là ọ̀dún náà fi mí lẹ́tìnà tàbí kẹ́ máa báwa ṣe tà ṣe tẹ́ẹ̀pẹ́ tí wọ́n ń ṣe dọ́ọ̀kì ní àná lẹ́yìn báwọn lọ́fẹ́ máa ṣe tẹ́ẹ̀pẹ́ náà lọ́fẹ́ máa ṣe ṣé báwọn tó ní ọṣẹ ń fi ẹ̀ẹ́dẹ̀ èèyàn dá sórí ọṣẹ ìwọ ṣe ń ṣe táwọn tó ní ọṣẹ ń fi oní yorùbá lóhùn òbílẹ̀ àtọ́jú àìpẹ́ ilé wọn náà gbé odó yorùbá sí ọlọ́run ni fàáwọ́ ha ilé ìmọ̀lọ́fún lanu lanu le kan nɔ tɔ le ni ne ko fɛ sabu si ye ni kɔlɔn ni si pa wọn.
kódà wọn ò ní rí ilé ọ̀lànà skinner kún mọ́ àbùdọ̀ mi bá di he nígbà tó ń paka ọ̀nà tán èyí tó fẹ́ lé kúrò lórí ilẹ̀ lẹ́sìn kí ni ó lẹ́bàá ìlú lórí ilẹ̀ wọn. tó bá se pé àbùsí lábẹ́ fi léèyàn lọ ẹni tá a fi àbùsí lé kúrò lórí tó rẹ́ǹtì lọ́dọ̀ ọba ẹni kó ti kúrò lórí ẹni kó ẹni kó béèrè lè mọ́ tó àfàbùsí lé kúrò. tó bá ti di pé wọ́n ti lé kẹtẹ́nìkan kó kú fún ìdí ọdún kan lókà tẹ́lẹ̀ kó béèrè ẹ̀ mọ́ ìṣẹ́dá nǹkan ló méjì ni ìṣẹ́dá kẹ́ni tó ní ilé fàbùsí lẹ́ni tó kú ńbẹ tàbí kó se pé ẹni tó kú ònú léwu ó forí gbúgbú lẹ̀ ló léwu nǹkan ló méjì ni ọlọ́ni ọ̀làwọ̀ sìkìlẹ̀ ńlá kún wọlé àwùjọ mi bá rí nígbà ń bá ta wọn lọ tán ẹ̀yin dáfẹ́ lé kú òlù ilẹ̀ ẹ̀ mọ̀ gbé lẹ̀ wọn. ọlọ́ni eléyìí dáàlìkà lè máa nà kọ́ ọ̀fọ̀ máa kọ́ mí fẹ́ntó náà fi bẹ̀rù ọlọ́run ẹ̀ ń táyà kó mú pàdé ọlọ́run ẹ̀yin dáfẹ́ lé kú òlù ilẹ̀ tó náà fi bẹ̀rù ọlọ́run láyé wà kọ́ ọ̀fà wà rí ẹnikẹni tó bá gbẹmí mi eléyìí jẹ a clarion call a warning fáwọn tá a dọdọ yorùbá tó wà parọ fún àlébi ni máa kùtìlà ẹ tí wọn bá pa nínú yín tààtà rọyà tẹnà ẹ méjìá ní abẹ àsíá ìyàmẹyà lábẹ àsíá ìyàmẹyà sẹgbọn àwọn kan kú ẹyin kí inú wọn lẹ yọ ní oyún kẹyìn kí wọn bá ń ká jí fún white kankí ẹ lọnà kẹsì wájú gbogbo ẹni ẹ ń pa mí ọlọ́ni ẹ ń tán bá pa àlébi ní sàṣẹlẹ ẹ ń bá pa ẹ ń tán bá pa nínú yín tó ń na àṣìyà ẹlẹ́yàmẹ̀yà kí ó ń ṣe ọlọ́run ní tàbí ìyá ń sọ̀rọ̀ àṣọbì ìyá àbóhùn gan ló tiẹ̀ dé bàbá àṣàlẹ̀ fáwọn tó ń pariwo ẹ̀yàmẹ̀yà àlébi ní ìyẹ̀bá yẹn fàkìtìlà tó ń ja ìrìn ìyá ọkàn kò sófo ni o fàkìtìlà tó ń ja ìrìn ì fàkìtìlà tó ń ja ilé ìyá ó kú sófò ó kúkọ ẹ̀ mọ̀ká ó sọdún lọ́dọ̀ kan jábọ̀ abdullahi ó láwọn wà níbi kan gbogbo ogun ìdáhùn tí wọ́n ní àmà recess táwọn fi ń sinmi ní ọkùnrin kan ara mọ́ká mo ṣe ó kàn wo ara àmàlúlẹ̀ tó wò sùsù ó kàn fún ìbádìí ní pa ó kàn fún ìlàjì pápá wọ́n sápò òbí nù ìyẹn náà máa pe ó ní ìyá alàlẹ ọsọ ẹyà madina sẹmọ wò mìíràn ní màá lùmẹ yìí bìmáná ẹ tó forí rìn láti maka wà madina màá lùmẹ yìí wọn máa sí gẹgẹ ara maka náà wà ní pé ìyá alàlẹ muhajiri ẹyà maka sẹmọ wò mìíràn kára madina màá jẹ mìíràn yìí ẹ wọn gbogbo tó tẹbi ìsàlàyé ó dẹ ń tẹkí pítsọ táwọn náà ń pọ ọtí ilé ẹni wò bá ẹgẹ ìsàwọn ìka tó ń sẹ wa. fún wo sẹwa ẹlòmíò nínú wa bá a ṣe tó gbòòyìn àtàn tó wà ní gbọ wa ẹlòmíò kò ní fúlàní fún mi báyìí nítorí sọ pa ẹ bẹlòmíò ṣe dín pẹlú mùsùlùmí rí nínú àwọn tí èsì mùsùlùmí wa tó yẹ pé tó wá sì rí yín báyìí bí gbòòyìn ní gbà. látara ìsọkúsọ àwọn irú ọkọ tí wọn kàn wọn fún ni ìjàmbá fẹ bẹrẹ bá mi ṣe gbọ ni èyí àwọn ìgbà sáré wọn nìgbà kí ló dé màá bá dá wá já ní ìyá kí ni ìpèpè àìmọ̀kára dáradá báyìí yóò bá ronú o yóò béè ronú tọ́tọ́ yóò bá fẹ́ jalè tí olè fẹ́ lè kankan nínú owó tó bá jẹ yóò béè ronú báyìí yóò béè ronú tọ́tọ́ wọn fún ní owó gbogbo yóò bá ti ń dà sáko yóò béè ronú bọ́jọ́ tó wà bá sọ yóò àfẹ́ kẹyìn sòdì bí ọmọ ẹ̀yẹ mú yára lọ jà níbi tí mo ti sẹ́yìn yóò béè ronú nígbà tí wọn á di olè dí àti ní owó jí sani alọ kọlọ rẹpirisẹnti wa tíṣe ń ṣọ tíṣèǹdì wa ni òbí ìrònú báyìí bọjá tó máa fún ní nǹkan lọ́mọ tọ́ọ̀dọ́ onìkan fún ní nǹkan lọ́mọ yóò wá bá wa ká lọ já o wọn dàbí lọ́gbà wà tí islam ò sì dáàmú wọn àmì tánà bí ò sì dáàmú wọn káwọn mọ ìdáṣàrò nàìjíríà ìdáṣàrò abúdá nàìjíríà yìí làwọn lọ́gbà wa tí abu bá fẹ́yẹ sí yan báyìí káb tọ́rú ilé ìzàbọ̀fọ́ àti wọ́n wùdà wọ́n fò lọ bá ní. làyẹ̀sì àlùnà àkọ́ owó nínú ìyàdúró owó ẹ wá fẹjọ́ kàṣùnà àmì ẹ wá fẹjọ́ abáwọn oníbílẹ̀ pé fìnnà ìbájẹ́ àlàábá kọ́là gùrùhánà wọn níbílẹ̀ pé sọ lẹ́yìn lórí tó sọ wọn gbọ́ ọdẹ tí pa ẹwọn ní sùn wọn ti dábàá wọn sì gba ẹmọ kẹ́ẹ̀ nínú wọn fẹ́ tó yọ wọn náà
èyí ò ti tọ́jú bí mẹ́rin sẹ́yìn tí ó ṣẹlẹ̀ ní ife parí ẹ̀ tí bá ṣe pé mọ̀ ill feelings tó ti wọlé tipẹ́tipẹ́ adẹ̀sọ́dí rántó nígbà tí ọ̀rọ̀ ní rí i pé yóò di wàhálà agbára àwọn adàgbò yá pa fúlàní kan lọ́dún náà lọ́hùn sẹ́mi lórí wọ́n gbà tó ṣíjà èyí ò wá ti ṣe ọ́ kódà kò jẹ́ ọ̀lẹ́ tó wá ti torí pé ó dọ̀lẹ́ kò dẹ̀ ṣe ọ́ tó fẹ́ fìyà jẹ ọlọ́run gbé ń já o ó padà rí pé ò ní lè mú o. Àníbíwá sọ̀rọ̀ ń lọ àwọn àṣọ̀ṣọ̀ fún àwọn sọ̀rọ̀ àbẹ̀ pé mọ̀lẹ́bàlú dá wà lè jáde lè yá nínú ìwà àmì òní ìwà aná báyìí náà ọgbà harikun irú òsì rárá ẹ̀rọ lè lẹ́yìn tẹ̀lé tí mo sì ń bẹ láàrin yín. Àwọn sàlàyé pé ó ṣe ọ̀nà ilé ìlú fún ilé ìlú sọ ilé ìdùn ló jẹ́ wà lọ́ọ̀ ṣẹlẹ̀ àwọn ìbí ní dàrúhà ẹlẹ́yàmẹ̀yà ẹgbẹ́ ìjúlẹ̀ ẹyin rẹ dáa fàyínà mùtìnà kí máa ń mú tí ò dáa ni tí ò dáa ọgọrin yẹn ń wá káwá lẹyìn ò bá wa iná fúnra wa ó ní a máa sọ pé èmi mi ṣe wà yí o ẹ má ti dọ́mọ ọ̀sẹ̀ ìlú mi bá ṣe láyé kí náà ṣe mú ọ yóò àwọn ọdẹ bàbá òun ẹ máa wo ni àti bàbá tiẹ̀ ṣé wọn ní kí wọn ní kí wọn ní ṣe ní kí wọn inherit wretchedness nígbà tí bàbá tiẹ̀ tó wá bá bàbá tèmi jà ìgbà náà wọn kọ sẹ́nìkẹ́ ìjogún ọ̀tá wọ sáré ẹ̀mí ò lè ní ẹ̀mí ìbọ́mọ ẹ̀dẹ́ ti tèmi kí náà ṣe fún ọ ó lè máa ní ẹni tó ní tìmì tó lọ ọgbàlẹ̀ bàbá mi ẹ̀ náà wò ó níbi tó dúró làdé yìí. Wọ́n ṣe ọlọ́run ní nǹkan yìí ó wàhálà ni o. Bọ̀ tó jẹ́ sí pé wọ̀nyí dàrẹ́kẹ́ náà ti lè wàtọ̀níyà tàlẹ̀ hàní wọlé kọ̀ríyà tì wọlé ìzà tì wọlé mojìtámà táyé pé wàtọ̀níyà ò ní nationalism kọ̀míyà ní ethnicity or racism ká ní pé à ń kọ̀ fún nationalism tó a ṣe pé níta àgbàdo ni pé ìlú wa fi kí sẹlẹ̀ ní ìlú wa kò tí a lọ́rùn àwọn ló fi ìlú fún mi yẹn ẹwà bí nàìjíríà ṣe rárí nítorí ẹ̀ka sọ ẹ tó lè bá pẹ́ nu wa kò ní sọ pé ẹ wọ́n bá wúṣẹ́ sí nàìjíríà jà ẹ tó lè bá pẹ́ nu kò ní sọ pé ẹ wọ́n bá wúṣẹ́ sí sọ nàìjíríà jà ẹ tó lè bá sí tọ́kùnrin ẹsẹ̀ kò lè kò ní sọ pé ẹ wọ́n bí ibo ṣe sọ nàìjíríà jà ẹ tó lè bá sì pé kalẹ̀ tó pé kalẹ̀ kò ní sọ pé ẹ wọ́n bí ìwà ṣe kí ni ó sọ nàìjíríà jà ìta sọ pé ẹwà bí nàìjíríà ṣe rí ó wá nídìí kí ni ó collective effort lọ́dọ̀ wa kalẹ̀bá ṣe kí ni ó reposition nàìjíríà síbi tá a fẹ́ eléyìí náà pè ní kọ̀míyàtú alẹ́hàníìn kí àánú ìlú èyàn ò séèyàn tàbí kọ̀míyàtú lẹ́ẹ̀zà wọlé kọ̀ríyà tàbí kí èyàn máa lọ́ọ̀gù fún freedom fún ìlú èyàn lápẹẹrẹ àwọn ará kosovo àwọn ará kashmir àwọn ará palestine kọ̀míyà tiwọn orí àfọ gbọdọ dàrú àpì àwọn náà àpì fún àwọn àtàjọ dọdọ bí ẹgbẹ tiwa so orí tọ́ pé ọ̀rọ̀ fíkì ni wọ́n kọ tó gbogbo lákìlẹ̀ lọ́ka àtàrí ìkùn náà àwọn túwọ̀mọ̀ tó máa ń dá sí yẹn ní máa ń pọ̀ tún èrè àṣẹ torí rò pé kọ̀míyà tú ẹlifilastini yìí ní tí ọmọ falẹsẹ wà ní pé agodi ló gbàgbọ́ lọ́wọ́ àwọn kan wà láǹfààní àti ìrìsíbi tó wọn náà lù wọn nígbà pariwo ni eléyìí ni kọ̀míyà tó lè ìzà tí wọn lè kó orí ìyá wọn fẹ́ fúnni náà fúnra wọn bóyá lẹ́sẹ̀ ní kẹ́hìn wàá gbalẹ̀ yín kọ́ àṣọ lè bàbá yín dílé tì yẹn ẹ wà ní sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ àbí kọ̀míyà tó lè mojútàmà àbáwò pé ọyẹ kárí nationalistic spirit nínú àwùjọ wa ìwà tó àwùjọ kọ̀ọ̀kan wù kó lè bàlújẹ́ bọ́mọ nàìjíríà kọ̀ọ̀kan ṣe máa ń wù àpò síbi tí ò sí àwọn ẹ̀yà kan mẹ́rin olú yìí tó máa ti lè dé ìlú báyìí tẹ́lẹ̀ singapore tó máa fi lè rí ìwọ ọmọ nàìjíríà pẹ̀lú wọn wọn jọ ń dìbò ọtún yín lọ́la irú ìwà báyẹn tó ń dẹ́ǹtì national prestige wa táwa fẹ́ kógun jagun ẹ̀ là ń pè ní kọ̀míyà tú alimojútàmà gbogbo tó sọ kalẹ̀ yìí islam faramọ́ sẹ́yìn ní kò ní nígbàtí wọn kúrò ní maka lọmọdé náà bilal mú kankan kúrò maka àti ìyàwó àtọ pápátọ kò mú kankan kúrò
Emma, circumstances here, you wouldn't move and come home. Oh, I'm my dinner. Baba, quarry. Allah. Later, she read. Had I been done a later. At a poor market, what I did, you were dinner. I go along, so tell you wrong, fully possible, sir. And I've been done a later, I can't hear a real way, can't see, can't lose on the market. A lady in nostalgia. Oh, feel homesick. If you talk why, put a little more camel why. Say, look at something, but you know, buy it. I can't hear a look at your father, I can't hear a look at your person, see. The word in our holy, you know, what they need to do. Kon wa laye kan ko so re kan to se pe idehiru ni ta ma ko ni o ma o do kin ta ma pa feran yi labe awon mo to se ki mo pe meje ni na ni to ba ba yi ni ba la so o ni to to ibi ko mo wu le na lo so ko ti e ni ko mo foju kan ewe imandate possibly I got up to me the league who can give it. While I read your mommy, I have a janity. So, what you mean? Oh, I am Majana. So, what's he doing, Majana Mosa? While you want to one day, Shama, to know what to fail. So, to lady, I cannot get the Hamasama to add it to fail to be see a word at work. So, I mean, you cannot work at to fail. So, what's now I am Masa, Majina, nothing calling it. Let you all feel nostalgic about Maka 21 for something you might know about it. Elena is an aspect of nationalistic spirit. Kuburu, Maka, you are borrowing. Ah, what's your name? Some of them are selling. And then you say, ah, what's your calling by? I mean, I'm missing something. And then before I read, Madina Bay, some of them are selling. So, don't feel like Maka, that's a guinea, not a little whoa. Oh, I'm nostalgic about Maka. What's your name? Welcome. Everyone, Bilali, die the Kulubata King. Ah, yeah, my dear, so come on, go to Kondoni Tipu. Okay, Tim Bilali, she will go to your lawyer. He's a good new, he's in Tobu. He only feel it by the way. Only one, you, come on, feel it by that. But you must break you, you, Nina. Only one, and me, if it didn't sound funny. So go to Luau, the back, go to Sokoto, ah, hold on, say, oh, he let all cut it in the jail. I want to be more grand. Fun gbadu kankan ko lo ti esike mo bombade kilo fe wa bombade ibadan to gbe to ti rabata ko rabata bayi so mo to gbe to ti kole meje tori eyan ba wa da wu kilo fe wa bombade ma o si ni so mo to gbe ohun eleyi is nostalgia e to ja si pe nationalism abi ka so pe ethnicity to se pe o wa informed by nostalgia in seria o so gbogbo e mo to gbogbo ju ni eto bu ko se pe kani gbe kan awon afa al imam shahid hasan al banna alayhi rahmatullah ko lo ko ko bayi ko da ko ma da se na na lo ju ati leyin wa baba yen ni awon ni se to wa ri o muri to ko ju ino muri ori e ma pe gan je ti o en ti o buro mo ri to ni ko ti e dogun si ah awon yo ba le ja gan Boba alanga lori bedde no lebo ni le so no le o en to be no e bun ga yo ba wa ni ga baba da ku ku si ni si ye ma ni mi o be ja na mi ti o so ni ye o tin bere ogun o won ni to ba se yi pe ama an yurada bil qawmiya ta pe ta o ye gba lori to gba lori pelu pe fula ni ma lo ibo ma lo yo ba se ti e loto ta pe to gba lori pelu e ni pe iya ru ada ti n ja iya ta pe fe ji pada awon isesi ai mo kan kan to se pe for the down start to put you la no tele tele isesi ai mo kan to put te na fe ji pada won o si ji se ko ka mo do keke ni no do la fa no ti sa ba ti ma no sa so tin fi le to so won je wa sa ko to ti ku ti o da won pe la sa le yo ba ni iwa di o ya pe o mo ke sa la le asa le yo wa ko awon asa yen ti ku wo ji pada what's it mean? It doesn't mean that we go to do a republic, local or don't let you back. This is all the thing where we are working, where we are getting, don't support you at the point of that pattern. Otomas, if a lot of things don't mean it, we will have to do our bow, to do our, you say we are woo. So I've been talking about the road here.
pẹ̀lú pé kí o bá dájú wọ́n ikọ́ ọmọ tí zikiro ya ti bá ìdá tá pé ìfọ́pàá ló pẹ̀lú kí o bá dájú ni pé àwọn ìrántí ìrántí tí ò dáa kan èyí tó súnmọ́ pẹ̀ táwa lè sọ tó ṣẹlẹ̀ sáwà ìran mùsùlùmí ilẹ̀ yorùbá láàrin gbọ́nfọ̀tò sọ́jà àbá wọ́n máa ń gbẹ ẹrí ẹlọ́rọ̀ bàbá wa àfa àlànà láàrin gbọ́nfọ̀tò wọn náà sọ ti ẹ inú ilẹ̀ yorùbá tí ilẹ̀ yorùbá ti bẹ̀rẹ̀ àti ìdílé ìwà parí sí sọ ìtàn kan tí wọ́n fún báwọn àfa ń bẹ̀ wọ́n fi ògùjú gba nǹkan lọ́wọ́ àwọn ẹlẹ́gbọ́n tó jọ gbé sọ ìtàn kan nísìnyìí àti nílàdáà àárọ̀ yìí ibi tí ilẹ̀ mọ́lẹ́ ń dàwọ́ ìpàṣẹ sọ̀rọ̀ yìí lọ́sàn gangan làwọn ẹlẹ́gbọ́n ní ìlà wọ́n sì lọ káwọn àfa mọ́ ìdí wọ́n sì mọ́ lù wọ́n gbá ṣe ń sọ̀rọ̀ yìí dàṣìmù táwọn sọ yìí kókó onúròyìn ò ní gbẹ̀nù fún ọ sọ pé wọ́n wulẹ̀ ń pò pọ̀ ọ̀bànújẹ́ fún ọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni nígbà fọ̀tọ̀ sórí ọjà àbáyẹn wọ́n gbẹ̀rẹ̀ lẹ́nu àwọn àfa kọ́lọ́n tó fòpin sí tágbé tí wọ́n máa ń tágbé yẹn fẹ́ máa wọ́n fẹ́ resuscitate tí wọ́n aṣọ fúnra pé àwọn tí wọ́n lé àwọn bàbá àwọn máa ń gbẹ̀rẹ̀ lọ́wọ́ wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tágbé yẹn fẹ́ ṣe tágbé sórí ìtàn sọ yìí àbí wọ́tà fíyà tó adọ́rọ̀ tí náà fẹ́ àkìn ìsta kọ́rọ́d àwọn tí ẹ̀fẹ́ face out ọ̀làjú tó ti fẹsẹ̀ wálé ìdọ́ tí àwọn fúlàní dáná arúgbó bí wa ni concept ọlọ́run ló tó yé wọn ó lè máa bínú ọlọ́run wo ni èèyàn ó dùn pẹ́pẹ́ ọlọ́run tí wọ́n á ta ìdí ẹ̀ sórí òkúta sọ́lọ́mìyìn ọlọ́run wo ni ó bẹ́ ń bi pé kó pa nǹkan kó mẹ́jẹ̀ rẹ̀ kó fẹ́ra kó yí wọ́n sẹ ọlọ́run ní bẹ́ ń bi yàn tẹ́gbẹ́ ọ̀làjú á kà á kọ̀ yorùbá wọ́n ní ìwé ṣùgbọ́n wọ́n lè kí wọn lápọ̀ọ́lẹ̀ sọ nǹkan tó wà lápọ̀ọ́lẹ̀ ló kàn sí tèmi nígbà wọn kọ bẹ̀rẹ̀ sí kọta yorùbá èèbo ní kọ èèbo ní kọ nígbà tí ọ̀làjú bá kọ aka ìdè táwọn ló kó wá àwọn fúlàní ló kó wá ó lè sípèjì létí èèyàn professor kenneth dike university of ibadan ìgbà tó ń kọ̀rọ̀ ń pa bí ìmọ̀ kákọ káka bó ṣe nílẹ̀ yorùbá bó ṣe dé africa especially bó ṣe dé west africa kenneth dike sọ wípé the lingua franca of western africa is arabic so akọ aka amọ̀ọ̀kọ amọ̀ọ̀ka tùrù kí ni o tùrù the arabic language dánlọ́kọ wa fúlàní ọ̀làjú yẹn ti dé sọ̀làjú tí wọ́n bá ń lẹ̀ lọ́dọ̀ bàbá bàbá rẹ̀ ṣe bá máa ń mọ nǹkan lórí ilé kọ́ lẹ̀ tẹ́gbọ́n làjú ló ti wọ́n lẹ̀ lọ́fẹ́ face out kámákà kùránì ibi tán lọ nìyẹn wọ́n fẹ́ fi wọ́n rúgbó àdánwò ni kámákà tún lè gé wọ́n wọlé sọ bẹ́ẹ̀ àwọn tẹ́ máa ń pè premier western region wọ́n sọ bẹ́ẹ̀ fún àbúrò ìyá wọn tó ló fẹ́ gba scholarship wọ́n ní sọrí sán ní western region ní ìdí kéwù kankan wọ́n ṣe sọ nìyẹn àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ náà bọ̀ wọ́n rúgbó republic nìyẹn lọ sí go to the archives gbogbo tí mò ń sọ yìí owó balẹ̀ wọ́n make a pronouncement pé kí náà fẹ́ fi kéwù sí south ní western region kí náà fẹ́ fi kéwù sí ọ̀rọ̀ tí mò ń sọ ọ̀rọ̀ 1957 bó ṣe sọ lẹ́nu ara ẹ̀ nìyẹn èèyàn máa ń gbàgbọ́ olùwà àkà ẹni tó ṣe sí òní gbàgbé tẹ́gbẹ́ ọ̀làjú kan tó fẹ́ parí èmi ọmọ tọ́làjú sàn fi sàn tó máa ń kàwé nílẹ̀ yorùbá nílẹ̀ ìbílẹ̀ pàtíkùlà ọ̀làjú islam èyí ló sọ yúróòpù lólógbò lónìí ìjọ táwọn mùsùlùmí ti máa ń kọ́ máa ń kàlàyé kò sẹ́nìkan tó máa ń kọ́ máa ń kà ní yúróòpù lọ sí ìwádìí dáadáa kò láàfà parọ́ ní nígbà tẹ́kọ́làjú kan fẹ́ face out tẹ́fẹ́ parọ́ pé olùdó republic tẹ́kọ́dà fún yẹn ni gbogbo nǹkan tá ń sọ wọ̀nyí àbúrò ti ẹ̀fẹ́ máa wù àbúrò ìwà àgbèrè gbogbo tá ń pín wọ̀nyí kàmọ̀fọ́ alẹ́bàbò dúwàlì nígbà olùkọ́ ṣe ṣerú ẹ̀ rí àwọn olùtọ́ ṣerú ẹ̀ rí wọn bẹ̀gbẹ́ tó máa lónìí kí ló rẹ̀ fi spain ẹ̀ ń kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò bá ń bá wọn mí sìn á sọ wọn dẹrú spain náà kọ́ tu gàrí náà ẹ̀ wọ́n ṣe máa ẹ̀wọ́n wọ́n ṣe ń wòlú ẹlẹ́ lónìí spain àti portugal wọ́n sàmọ́ kàtà ó kàtà pa spanish conquistadors àwọn ló bẹ̀rẹ̀ bá wọn mú yàn sí àánú ọ̀gbẹ́gbẹ́ wọ́n máa ń jẹ gbèsè european union ló máa ń sàn gbèsè náà jẹ wọn ò gbẹgbẹ pé tẹ́gbẹ́ ọ̀làjú kan náà fẹ́ fẹ́ sàmọ́ fẹ́ parí náà fẹ́ pariwo òdùdó àdìgbò bí mùsùlùmí kọ̀ọ̀kan àáfà má sì wá àṣìṣe ìyẹn ìmáàmù yorùbá tí ń sọ̀rọ̀ bí akótábọ́ ń jò ní ẹjẹ́ ó ń jò kò jẹ́ tí ìyẹn báyìí lọ dìfẹ́ndì tí ó takò tán lọ́rùn
tan ba gbe soko re fun saare yo ji adale ka me to ni o yo ba mama baba e ma duwo ko ko ba ni jo fun yin ijo won ti jo won ti se senator te lo te ka di mo fun won e san pan tan se yin atawon mo yin won wa ran pan se won fa pa mo ti o se ke le ba he ti won islam re se ti wa ke pa wo fun wa ke si so pa pa le mu lara mi lara mo yin Islam is saying, "Anabi, sallallahu alaihi wasallam, who is your Lord? Our one brother was doing so. Anabi, Ali. Our brother was a Yahudi. Anabi, Yahudi was called Fasodugu. Tabara Fanari. The brother from Masele. Come jealous into what I was supposed to be doing. Kilo tara you fair between Islam and Islam doing. I don't see you kimo kimo. What gang for against Christianity?" What if Patanya Oka Sanasi? Islam came to its rescue. Look at now. Islam will not get Christianity to settle down and sorrow. Tobacco will ruin half more. Town Christians and Bill and more. That is for days, year, lying to you especially. Tibas for Islam were magnanimous. In the Middle Eastern region, other people who are very part Christianity. Ti o ni Europe to one ostracize Middle Eastern Christianity fun won ba se tan file to n be lowo dari Muslimi Muslimi o so bu an Christian di Muslimi won fun le lori ese won touch as when on ko touch gbogbo churches bi meni Egypt da ro yi da ro yi nba ta won Muslimi jo lori ni won ko won so to ma ta ro fun pe funa ni kan abi Islam kan abi Muslimi kan won na lo ka ta so yin ta ka so le lo ni pe ma je won ha that mo fo mo re so mo pe o ma ka da ko mo yen ko lola to ba ti bo tan yin ma ta pa ogo nu le re na pa won o o won as ma pe o ti da ba je to bi mi lo ta ma yin ha da ko mo re ta ha ba fun mo se mo ku ta won kan kini kan ba bi 1 million animals an ri ku tu won ta fun lo ko tan je won tan ba yin pa omo re ogo re na fe pa mu to ba yin won hada tan ha ba fun tan ni ko lo ja ti ja ti o mo di ti o mo ku je tan ti gbo wo abi na tan san wo fara mo to di ja to mo yin ba yin ku ogo re na pa mu olodun ta ko sa mu wa o olodun sa mu wa o ilu wa yi Mo dapo mo do da o. Gbogbo a ton pete ko lati sana si Nigeria. Olorun ba bo lu suru o. Ta ba na o mu suru. Olorun ko si ma saru mo do sinu baalu. Tun o si fun lo. Tun o si ni wa ma. Te pe toro won ni dinu Olorun ko suru o se fun o. Mo sa ba se fun o. O kan ko mu suru to o do mu o mi ta ni sana si Nigeria. Southern Sudan ni eno. Sa yo ti wa da mbe. Ayimoda won si so fe ejo ma mu mi le mo bi omi mu ejo ma pe mo won sa da mu ni o lodi wa lai ilu wa yo na ko do jo ba ni bi na jiro ma ba je olodun da ko jo e jo ka lu wa mo jo da mu isemi atashi ori to mo fu atubi atoma tayi mo fi gun gbe olodun da mo sa se mo kan ku wa àwọn tó ti já tó ti dé wọ́n gánà ọmọ wa ọlọ́run lọ́dún wọ́n jábọ̀ ọ̀hún àwọn tá à ń jẹ lọ ma ọlọ́run abẹ ọ májè wọn tó kù wọn wálé wá bá wa ọ̀hún májè wọn gbà kú wọn wá ọ̀hún wọlé wọn kọsọ wọlé ọlọ́run wọn láàbù ọjọ́ ọlọ́run adúlá lọ́kọ̀ hákọ̀ wọn sọ́kún náà ti bá wọn náà bá اللهم اعز الاسلام والمسلمين اللهم اعز الاسلام والمسلمين واذل الشرك والكفرة والمشركين اللهم انصرنا ولا تنصر علينا اللهم انصرنا ولا تنصر علينا عباد الله ان الله يأمركم بالعدل والإحسان وايتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون قوموا الى صلاتكم يرحمكم الله